ẹyin tèmi ẹ káàárọ ẹ ká sàn ẹ ká lẹ ẹni tó láti náà láti máa wò tó orúkọ tèmi yí padà kẹmi bukola ni orúkọ tèmi jẹ adẹkùn bó ṣe ń lọ mo dúpẹ lọgbọ ẹni tí ẹ bá mi rajà ọlọgbà ọlọrun ọwọ yóò lè kan ìsàlẹ àpò mo dúpẹ lọwọ yín kí tó máa bọrọ mi wọn fẹ fi aṣọ tí mo wọ yìí mo fẹ fi hàn yín bó ṣe wà yìí ẹ bá fẹ bó ṣe bí àti matirẹs ta fi ran àti bó ṣe wà yìí ẹ pe nọmba mi ẹ bàdé ẹ bá dẹ fẹ yàtọ sí matirẹs ẹ bá fẹ ní ọdà wọn ẹ sọ fún mi a lè máa ran àwọn ilé ìsílẹ mo pé léèrò free a lè máa ran sílẹ but any style tẹ bá ní tẹ bá like tẹ ẹ rí báyẹn rí lára èèyàn ni ò báyẹn rí lára àwọn anybody ẹ kò tí ẹ send ẹ sí pé ẹ ti kẹmi o ẹni fẹ sírú style yìí o kẹ ẹ dẹ measurement yìí kẹ send ẹ sí mi màá bá yín ran ẹ gbà bẹ. So ẹ bá fi ọdún sáà yẹn ẹ pé nọmba mi 0802111530 then àwọn kampala wa dẹ̀ mí àwọn kampala oríṣiríṣi ló wà agbada gbogbo ẹ̀ ló wà so léètì náà dẹ̀ wà lóríṣiríṣi kọ́lọ́sì léètì ló wà kẹ́ ẹ pé nọ́mbà mi brazilian gold wà àtàwọn ẹlẹ́dínwó léètì mo wọ̀ ẹ́ náà irú ẹ̀ náà wà so ẹ pé nọ́mbà mi ẹ ṣe ẹ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yóò pọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni mo fẹ́ dá sí lákọ̀ọ́kọ́ mo kọ́ máa sọ̀rọ̀ nípa mẹsìn aigbe mi ní màá tọ̀tẹ̀ sọ díẹ̀ nínú ẹ̀ ní màá dẹ̀ sọ nípa akinwunmi tó dágbére fáyé màá kọ́ bẹ̀rẹ̀ nípa ti látọ̀dọ̀ akinwunmi kọ́ náà ọba ọlọ́jọ́ ìrọ̀ kó bá mi sáré ọ̀dọ́mọkùnrin ẹ̀ sí afẹ́fẹ́ rere ọlọ́run ní ṣe kú ẹ̀ ní àkúfà nínú ẹbí ẹ̀ lágbára ọlọ́run ìyàwó tó fi sílẹ̀ náà dá sí ìyá bàbá tó fi sílẹ̀ náà dá sí nǹkan tó wá yà mí lẹ́nu nípa ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ni pé ṣé ẹ rí àwọn èèyàn wa ẹ̀rù yín bà mí o ṣé ẹ rí kú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí kò sẹ́ni tẹ́ pé kò ní kú ẹni tí ó bá dá ọjọ́ tó èèyàn bá dá ọjọ́ ẹ̀ náà ló máa kú láyé kò sí bó ṣe lè ṣe nígbà tó wá kú náà tí gbogbo ẹ wá jáde atarúgbó ní àtàràgbàlagbà ní àtọmọdé ẹ wá sí pé ó blọọgì yín ó blọọgì ọkọ yín kí lẹ kí ni rọbìṣì tẹ ń sọ yẹn náà ṣé torí pé ó blọọgì ọkọ yín yẹn ó blọọgì yín náà tó ń sọ kí ní kan fún yín yẹn ṣé òun ló jẹ kó kú ẹ máa ro nǹkan pẹ̀lú làákàyè ẹ má yẹ ká máa fi orí burúkú ká máa fi ṣe ayọ̀ ẹ wá wá sí online ẹ wá sọ gbogbo àṣìṣe ẹ lẹ́ni tó ti kú èèyàn kan ló pa ẹnìkan ló pa ẹnìkan ló ránṣẹ́ ẹ mọ́lọ́mọ tó kú ẹ̀ ní jẹ́ kó lọ sí mi ẹ tún fẹ́ fi yẹn ṣe wàhálà kẹ́tùbọ́ fi dá fáráká sílẹ̀ láàrin láàrin kí ló ti gbogbo ẹ fi máa ṣe báyẹn ná ẹ ti ẹ wá mọ̀ ju kí nǹkan ṣẹlẹ̀ báyìí kẹ wá rò pé lágbájá ló pa kàmẹ̀lú ló pa ṣé bó ṣe yíṣì láti pààyàn nìyẹn ṣé bó ṣe rọrùn láti pààyàn nìyẹn tí nǹkan mẹ́rin ti ṣẹlẹ̀ báyìí lágbájá ló pa kàmẹ̀lú ló pa àbí ẹ mọ̀ pé kiníkọkiní kan ló ṣekú pa tí ò yẹ kó rí bẹ̀ oníkálukú ló ti mọjọ́ tó máa kú ọlọ́run tó dá wa gan ó dá wa oníkálukú àyàn ọmọ oníkálukú kò ní tà sí ọjọ́ tí wọ́n máa lọ kò ní tà sí èèyàn ẹ má fi kú akinwunmi ẹ má fi dá wàhálà lẹ ní ọ̀nà ẹ jẹ́ kó lọ sinmi ẹ jẹ́ kó lọ sinmi kí ló dé ẹ jẹ́ kí ọmọkùnrin yẹn lọ sinmi eléyìí ti pọ̀ jù ìgbà kiri báyìí ẹ ti bẹ̀rẹ̀ sí máa sọ pé kiri kan ṣé ẹ̀yin tó kú yẹn òun ló pa ṣé ẹ̀yin tẹ wá sípòsìtà tẹ wá ṣe édèédé àgbàlagbà àdàgbà má dọ̀ ẹnu yín tó tẹ̀ dàgbà jù láàrin yín tó náà tó tún fẹ́ sọ tó tún wá sọ dáadáa tó pé ìgbà ló ṣe wàá mọ̀ pé ó ti bú ọkọ òun rí orí gbogbo yín ò pé àtàrúgbó ni àtọmọdé orí gbogbo yín ti burú èèyàn á sọ̀rọ̀ pé èèyàn kú ìgbà ẹlẹ́wà ṣe wàá mọ̀ pé ó ṣe báyìí fún mi lọ́jọ́ kan ẹ ṣe báyìí fún mi lọ́jọ́ kan gbogbo wa wà a máa ṣe ara wa kò sẹ́ni tí a bá ṣe bá ṣe jọjọ wa jọjọ máa ṣe ara wa ni bọ̀ kì í ṣe pé kí èèyàn wá kú nǹkan tó wá ṣe kẹ wá ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù torí tí n bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn torí bínú ṣe ń bí tí bá ní kí n máa sọ kí wọ́n má lọ sọ nǹkan míì tí ò ní dà kò yẹ yín sí kí wọ́n má lọ sọ nǹkan míì tí ò ní dà ìyẹn lọ bẹ́ẹ̀
oro ti mesi aigbe mo ti ri ayin kan te bo sita iko ti mesi aigbe se de o da se e fe ko loko ni eyin eyan won ni ko to da omo eye loroko foro si ara ewo abere iko to fi gun omo la keje ko fi gun re ko mo bo se ni lara e ma je ka ko ma se pe tori pe eyan kan je star o wa buruku ka ma le gari ke su o to oro fun se iko ti mesi aigbe se da emi o ni ko ma noko o tori ko si eni to bo se wa ni isiko le fe singuma en to ti ni yawo na lo ma fe sugbon ki se eni to mu ni ore so pe won ni family friend yin ti wa toko e ma lo sodo e ti eni atoko e na ma wa sodo yin ti e ti mura yin gege bi eyan ore ki se eni yen lo ye ko wa pada lo fe ki lo se re se awon to ti fe bo lateyin ai owo yoba ni pe nkan ta ba je to ba to nkan ta fe je un lo kan because mo ri mercy aigbe gege bi eni te pe o ni awon eyan lowo ko wa ye to je pe eni to ti mo tele te pe tu sumo ra yin to de mo bi le won se ri ohun lo wa je ko wa je pe o fe ri bi ko fe so ewu eka ko wa je pe odo eni e gogo lo wa lo ko gbe ewu lo wa lo gbe ka no yes ohun lo fe loko to wa jade e ko aye se oru e olodun ma je ke mi se ori buruku eni te pe mi atejo soro te pa mi o oko e go le ba mi so ki gba because itiju ni se okunrin to ni tani se okunrin to ni tani awon te pe won ti alaju to won gogo ti won mo gan won le donro dada yen wo okay en se film fun wa gbogbo eko te nko wa yen so lori ironi gbogbo eko ti enko eyan mo ni tata yen lori ironi e ti wa de eyan yepere lawujo awon eyan ko ti won pon yin le mo won respect yin mo gbogbo eyan lo gbe oko won sa fun yin nisin tori te ba lo le yen e wo se ri o ti pe ta mo ni tata ti se o se ri ko ri pe social media lo tu asiri won si nipe won lo ile woman yen deni nu lara won na ni o foko woman yen o toro yen di wahala ngba yen lagbo wa lo lemi woman yo gba popo lowo won o okay won ri po lowo ni a fe lo le yin madam o de ni wa won de wa lo ile woman yen ele ta ma ri bayi oko ti ta mo o fe obi mo fun o ṣùgbọ́n nǹkan tó bá ti lọ ni ò jẹ́ kí n sọ ọ̀rọ̀ nípa ẹ̀ mélòó nú wọn ń bá ní kí n máa kà máa kọ̀ kà tó mẹ́wàá tó jẹ́ pé wọ́n gbọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tí wọ́n sọ àwọn obìnrin yẹn sí tó ń kojú wọn sóòrùn alẹ́ èmi ò ní bí èèyàn ṣe bá fẹ́ fọkọ̀ kó fẹ́ ẹni tó ti níyàwó kò sí bàjẹ́ ńbẹ̀ ṣùgbọ́n òwò tó fẹ́ lọ bẹ́ ẹni tó wà ńlé ó yẹ kó lè ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ ó yẹ kó lè fún obìnrin ilé yẹn ní respect kò yẹ kó wá gbé ọkọ ọlọkọ kó wá gbé sórí àìmọ àwọn tó fẹ ọkọ ọlọkọ tẹ pé ìyàwó ilé yẹn wá pọnlé wọn ò ní fẹ kó tó máa hot ìyàwó ilé tíyàwó ilé máa bínú tíyàwó ilé máa ronú ọmọ bíi tí ìyàwó òun àtọkọ ẹ ti ń ba bọ láti kékeré náà ti fẹra wọn wọn jọ jìyà bó ṣe di ńlá wọn jọ mọ ni nígbà tí mo tún tóó tẹ wọn sọ orí ilé ṣé ọdọ ẹni tó kọ fẹ ṣé èèyàn kan ló lé ẹkú ìbẹ̀ṣẹ̀ bí wọ́n lọ pé nǹkan tí ọkùnrin yẹn dẹ̀ ń sọ ń gbẹ̀rún náà ló délẹ̀ yìí ipò epo ń yàlè péṣu ló ń ṣe rábìṣì kiri péṣu ló ń pò ó ń tẹ̀ lọ́kùnrin kí ni máa fi pariwo síta gbà yẹn ṣé bí wọ́n lọ kú òbẹ̀ ṣe pé èèyàn kan ló wá ṣí ẹkú òbẹ̀ akúndó ni pé ó fẹ́ máa yẹn bàbá ọmọ tó wà lọ́wọ́ yẹn ṣé bí òyìn náà níyàwó ó níyàwó sí dublin bẹ́ẹ̀ yẹn ó lọ ja pàtà lọ́wọ́ ìyàwó ẹ̀ ó tún kú òbẹ̀ nísìn ó tún wá bọ́ sọ́dọ̀ ni Alh Adeoti kí ló dé téèyàn ọmọ nítàtà fi ń ṣe báyìí ni orúkọ rere ó sàn ju wúrà àti sàdákà lọ kò sẹ́ni tó lè fún yín ní àpọ́nlé mọ́ pẹ̀lú ìwà tẹ́ ń wù yín kò sí ẹni tó lè fún yín ní àpọ́nlé mọ́ torí pẹ̀lú ìwà tẹ́ ń wù yín adémọ́lẹ̀ fẹ́ sọ fún ẹ̀yin speakers ẹ̀yin bloggers ẹ fi ọ̀rọ̀ mọ́ mẹ́sìn ẹ má dà pọ̀ mọ́rọ̀ yìí ẹ má fi ọ̀rọ̀ mọ́ ẹ má sọ ọ̀rọ̀ mọ́ rárárá ọ̀rọ̀ mọ́ kọ̀ọ̀kan ọmọ àwọn kan ní ọmọ àlè kí ló ṣé ẹyin lẹ máa sọ fún bàbá ọmọ pé ọmọ àlè ni bàbá ọmọdé tí wọn jáde ní pé ọmọ òun ni ẹ má jẹ káàtì ẹ máa fi irú nǹkan báyìí ká dàpọ̀ mọ́ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ni kẹ jẹ́ kí àwọn èèyàn kó sọ̀rọ̀ sí etí mẹ́sì johnson mẹ́sì aigbe ìwà burúkú lọ́wọ́ ó di ẹwú ẹ̀dẹ̀ má wù wá yẹn ẹ̀dẹ̀ wà wọ pé ẹ ti pé nǹkan tẹ ṣe ó wà ókè
awon kan awon were bi tini na won ma ni pe nkan te se da o orire ni o bo se fe ma yen da o ni nkan ti omo yi ba ti oko omo yi ba se fun omo yi te ko ma dun ni eyin agbalagba yen ni mo ti en so to ko omo yi omo ko omo yi to fo oko ki eyan ko wa ore ko wa fe ba yen se mi ma dun e ma ma se abosi te ba fe da si oro abosi ti po ju lo online kilo de eyan lo eyan lo fi oko n te e ri photo won e bi ogun se wa te pe won obun yen ti wo pe ko le fi oko o ti finu tan o wa gbeyin o wa lo fi oko o wa lo fi okunrin yen eyin ko wa jade ni aye se ru e pe se o ko ni na oko ni se ma eni ko lo wa ni gbogbo Nigeria yin se ma eni ko lo wa ni gbogbo agbaye ni ta pe se ko ni na oko ni e to ma na oko ko lo fi oko mi te pe eni yawo o mo ohun lo mo yawo iwe baje kun owo yin eyin mo ni theater o ninu awon to omo to se english play yen ninu won le ri pe o gba okoloko ba yen enu tin kun yin ju eni ti mo mo ko se laarin won ki se ibo egirani ki se ibo en to se laarin awon ni english play yen eni yo se yo ki se ibo egirani ninu awon leyin eni yen to de se ninu awon omo ibo yen ta lo tu se ru e to ko le o ma le yawo jade ade ko wole ade ma front opoloko a ma front e a gbe sori kilo de ti enu ibaje kun ara yin te pe e de fe correct ara yin a mo ke ko mo fe fun eyin obun to wa nta nbe te nwo e je ba mo pe oko yin ni lari e je ba mo pe oko yin ni owo toko yin anson to fine to wa oke to se ori to de lowo lowo mo e ma yan omo ni tata lore o he e ma mu omo ni tata ni ore pe e mo pe awon ko ti e wa won ma wo omo ni ta fe mu won lore won ma pe won ma se won ma ni ara won mo won ma se dada won ma to sa le ri won pelu omo ni tata won ma se ata se mo won e gbo eleyi lighting ke gbo e lo stop e won gba oko yin to ba mo po oko yin ni owo lowo nkan to ba ti e ti le mo bayi won opo to ma kin ile na mama wa won de wa kin ile bayi bo yo lo nkan le mi o mo iyen wa la lo laarin olohun ati atawon na nkan te ma ri bayi e ko te ri po oko yin ti o ti